Itel phone tó ń charge fúnra rẹ̀, bóyá ẹ plug charger ni àbí ẹ plug charger tó ń charge fúnra rẹ̀ tàbí tó ń charge tí ó increase tẹ́ wá ń béèrè tẹ́ ń wá charging management ẹ̀. Ẹ jẹ́ ká diagnose phone yìí ká lo schematic láti lè verify cause of the problem, source of the problem. Let's go. To exist. Ká ní Itel a60s for example ni ẹ̀ ń wá solution fún, or bóyá kò charge ó kàn stop láti máa charge all of a sudden. Now nínú schematic yìí mo ti sọ fún yín pé gbogbo nǹkan lẹ lè fi schematic yìí ṣe. Ẹ lè fi ṣe PlayStation, ẹ lè fi ṣe drone, nǹkan kí nǹkan tó bá wù yín lẹ lè fi ṣe, but ìyẹn kọ́ láwa wá concern about. Nǹkan tó kàn wá ni pé àti ṣe phone. Now Itel, ẹ máa wá sí smartphone, ẹ máa wá sórí Itel a60s òun là wá, òun lélẹ̀. Now ó ní hardware, component name àti diode value. A máa ní láti ṣí mẹ́tẹ̀ẹ̀ta. Tá a bá ṣí mẹ́tẹ̀ẹ̀ta ló máa help wa. Ìdí ni wípé component name lẹ máa fi identify orúkọ phone, then diode value lẹ fi máa mọ nǹkan tó yẹ kí each FPC line tàbí terminal tó yẹ kó read. Irú VBAS line kí ló yẹ kó read, kí ni value tó yẹ kó give. Ṣé rí diode value yìí sìn, kò kí ń ṣe gbogbo phone ló máa ní diode value. Ẹ wo A56 yìí, ṣe rí pé layout àti schematic nìkan ló ní, kò ní diode value. Ṣé rí A55 náà kò ní diode value. Itel A62 náà kò ní. So diode value yẹn ó máa ń rí ẹ̀, kò kí ń sábà máa ń really occur. Now tí hardware bá ti wà nínú model yẹn ò kí ń máa ní layout most of the time, because ó kàn máa jẹ́ kó wà cumbersome ni. Now a ní pé Itel A60 yìí ó ní charging problem. A60s yìí, báwo la ṣe lè identify charging problem ẹ̀? Now ká kọ́kọ́ wá sí component name. Ẹ ti wà familiar pẹ̀lú component name: power IC, power amplifier, eMMC of 18. Sọ fún yín pé ìmí ẹ lè rí kó jẹ́ UFX. Tó bá jẹ́ UFX, advanced eMMC là ń pè ní UFX, radio frequency lélẹ́yìí, RF. Then a ní display àti backlight. Mo ti sọ characteristics display fún yín, mo ti sọ characteristics backlight fún yín. Wọ́n máa ń wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni, wọ́n máa ń bára wọn ṣiṣẹ́ ni. Tí kan ò bá ṣiṣẹ́, fóònù mi kò ní show rárá. Tí fóònù mi ò bá tanná, kò ní display. Ìmí tí ó bá display kò ní tanná. Ó depend lórí type of screen tí fóònù yẹn bá ń lò. Now a ní chipset ń bì báyìí. Kí ni iṣẹ́ chipset? Chipset ní CPU. Òun gangan ló head the total protocol tó ń ṣẹlẹ̀ lórí phone. Now there was a point a ní OVP or so. Mo mọ ibi tí OVP yẹn wà. Now what do we call an OVP in a mobile phone? OVP ní over voltage protection. Now ẹ jẹ́ ká wo ibi tí OVP yẹn release station sí, simply because ó wà lẹ́yìn, kò kí ń ṣe nǹkan tí ẹ lè rí láti bẹ̀yẹn. Ẹ jẹ́ ká close section yìí ká bàa lè rí gbogbo nǹkan tó wà lórí model yìí dáadáa. Now a ti rí àwọn nǹkan tó ń jẹ́ model name. Now ẹ jẹ́ ká lọ sí hardware. Now hardware lélẹ́yìí fún Itel A60s. Power IC lélẹ̀ according to nǹkan tá a rí lẹ́ẹ̀kan. Now tá a bá sọ pé device yìí kò charge ní point yìí tá a wà yìí, tá a bá ní device yìí kò charge, kí ni nǹkan tó lè fà? Mo ní láti fún yín ní ìròyìn ayọ̀ wípé schematic tí mò ń lò yìí, mo ti bá yín ṣe oríṣiríṣi iṣẹ́ lórí ẹ̀. Mo ti sọ fún ẹ̀yin subscriber wípé ẹ máa enjoy so many things, pé ẹ wà pẹ̀lú page yìí. Mi ì dẹ̀ rò bóyá ẹ máa rí any page tó lè offer yín ní àwọn nǹkan tí Gtech ti plan fún yín. Ìròyìn ayọ̀ tí mo fẹ́ fi fún yín ni wípé a ti ṣe ní ìpele tó jẹ́ wípé tẹ bá fẹ́ subscribe sí schematic yìí, ẹ̀yin ẹ kàn rí mi. Tí ẹ bá lọ síta, one of the best schematic out there tẹ máa rí lẹ́yìn eléyìí, owó tí wọ́n ń gbà per month tàbí per year lórí ẹ̀ ó ti pọ̀ jù. So a ti jẹ́ kí lè wà flexible, very flexible, like owó péréte lè máa sọ fún 1 month. So tẹ bá fẹ́ kọ́kọ́ activate ẹ sanwó 1 month, ẹ máa lò fún 1 month, ẹ máa test ẹ ti máa mọ lílò ẹ̀. So subsequent
renewal tẹ́ bá máa ṣe á jẹ́ wípé ẹ ti mọ nǹkan tí ẹ fẹ́ lò. Owó yẹn ò lè ju bóyá 2,000 to 3,000 per month lọ honestly, tó dẹ̀ máa pay yín dáadáa, so ó wà very flexible. Nǹkan tẹ́ lè bínú ṣe bí ẹni tó fẹ́ ra káàdì ni, torí àwọn schematic tó kù nígboro kẹ́ tó rí wọn rà, ìmíì máa ní crypto, ìmíì máa ní license, ìmíì máa ní PayPal, wàhálà yẹn ti pọ̀ jù, so kò jẹ́ kó wà accessible. But ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. Tó bá yá màá sọ detail bẹ́ẹ̀ ṣe lè lò, bẹ́ẹ̀ ṣe lè install app yẹn. Orí laptop nìkan ni ó wà. Now a ní tó ní charging problem. Now ẹ jẹ́ ká wá sí charge data. Immediately tá a bọ́ sí charge data lélẹ̀, ṣe rí àwọn kọ́lọ̀ tó máa indicate sísàlẹ̀ yìí, ó máa ń sọ̀rọ̀ nípa main component lórí mobile phone. Tí ẹ bá ṣe sí any section, assuming pé a lọ sí camera or fingerprint, ṣe rí àwọn tó gbé sísàlẹ̀ yìí, ó ń sọ fún yín pé àwọn primary line, àwọn major core section lórí ẹ̀. Now ẹ jẹ́ ká lọ sí charge data. Bá ṣe wà ní charge data yìí, àwọn lẹ́ẹ̀gì wo ló wà látara charge data, nǹkan tó ń sọ nìyẹn. Àwọn lẹ́ẹ̀gì wo lórí Itel a60 ló wá láti charge data. Now a ní VPH power, a ní VBAT, a ní VCCH, which is ó yẹ kẹ́ ti mọ eléyìí, kò yẹ kó rú yín lójú rárá. This particular one VCHG yẹn kò yẹ kó rú yín lójú, àbí tẹ́ bá jẹ́ alákọ̀ọ́gbàgbé tàbí ẹ̀kìn wá kíláàsì dédé nìkan ló kù. This is the VBus, voltage charging. Mo ti sọ fún yín pé anything tó bá ti ní V nínú, voltage là ń pè nínú mobile phone. Voltage power house, voltage power, voltage battery, voltage charging. Now this is the NTC line or battery ID line or battery online. Now this is data manager USB, then this is USB data point. So àwọn line tó wà very important lélẹ̀. First ẹ jẹ́ ká kọ́kọ́ wo VBus tó gbé 5 volt wọlé, báwo ló ṣe rìn àti bó ni ó ti feed phone yìí. Now a ti bọ́ sórí ẹ̀, òun lélẹ̀, ibi tí terminal VBus wà lélẹ̀. Now this will be GND, right? Now let's proceed. Ẹ rí pé bó ṣe supply lélẹ̀, ibi tí supply yẹn lọ la fẹ́ trace ẹ̀, pé bo gangan ló gbé iná lọ. Báwo ni VBAT ti ṣe generate? Now ó gba orí àwọn capacitor yìí kọjá kó tó bọ́ sórí resistor yìí, kó tó padà sórí capacitor yìí. Now ibo ló tún wá gbé iná lọ? Let's go. Àwa náà lè sọ. Now orí power IC ló gbéná wá. Mo ti sọ fún yín pé power IC máa ń play role tó pọ̀ lórí mobile phone. Power IC ó máa ń play role tó pọ̀ lórí mobile phone. Irú àwọn fóònù eléyìí sìn kò yẹ kó surprise yín pé tí owner bá fi ń receive call lọ́wọ́ tó bá paná lójijì, kò lè jẹ́ big deal sí, simply because wọ́n ti overload power IC. Òun ló distribute voltage, òun ló create VPH line, òun náà ló tún receive voltage, òun náà ló tún supply VBAT. So gbogbo iṣẹ́ orí power yìí ló fẹ́ wá. Immediately tẹ́ bá ti tan fóònù yẹn ni wàhálà ti dé bá power ló ti bẹ̀rẹ̀ iṣẹ́. Tàbí tẹ́ bá tiẹ̀ lè fẹ́ charge gan, tẹ́ plug charger títí tẹ́ fi máa lo fóònù yẹn tó fi máa kú, power IC yìí ó máa ṣiṣẹ́ always ni. So irú àwọn fóònù báyẹn tẹ́ bá plug ẹ̀ mọ́jú, ó lè ti paná kílẹ̀ tó mọ́, ó lè dákú, ó lè ṣòṣì, ó lè máa charge fúnra ara ẹ̀ gan tó bá yá, tó yẹ pé all of a sudden á kàn bẹ̀rẹ̀ sí ní máa charge ni, because orí bẹ́ẹ̀ pé kéèyàn wà mentally stressed nìkan tó ń ṣẹlẹ̀ lórí ẹ̀. But that's by the way. Now since 30 mọ̀ wípé mainline charging orí power IC ló wọ̀. Now power IC ló create VBAT, right? Now tó fi feed the VBAT leg láti lè charge battery. Now this line should be VPH if I'm yes, òun ló generate VPH line. This is the main power rail, phone yìí òun lélẹ̀, main power supply. VPH, it could be VPH, it could be VDD, it could be VXYS depending on the model of phone. So now nǹkan tó ń sọ nísìnyí pé gbogbo àwọn bulk core yìí 1 2 3 4 yìí wọ́n distribute náà ni. Assume bó ṣe wà yìí, tá bá ní ká lọ wò in detail, eléyìí sìn ó lè jẹ́ V modem lélẹ̀, modem network frequency ló ń supply fún. Eléyìí lè supply RAM, kí lè supply CPU, kí lè supply eMMC.
na àwọn tó wà lẹ́yìn yìí náà ìmí backlight section ló máa supply oríṣiríṣi báyẹn ní lè supply camera line àbí external. So bó ṣe píná káàkiri yẹn àtọ̀dọ̀ power manager ní gbogbo wọn ti gba iná. So àwọn kan jẹ́ bíi point torí ẹ̀ ló ṣe jẹ́ pé tẹ́ bá yọ irú bulk LDO yìí nísìn tẹ́ bá yọ ẹ̀wọ̀n pé connect 2 points ni ó connect iná tó wá látọ̀dọ̀ power manager to another point. So tó bá short tẹ́ bá yọ ẹ máa rí i pé point kan ló máa short kò lè jẹ́ point méjèèjì because òun ló join 2 points together. Now àti explain ìyẹn náà in detail before. So nígbà tẹ́ ti mọ̀ wípé VPH power manager ló generate. Reason tá a fi ń sọ̀rọ̀ nípa àwọn eléyìí ni pé there are some phones tó jẹ́ wípé VPH section wọn tàbí VSYS orí charging IC ló wà lọ́tọ̀ but lórí Itel a60s yìí ó yàtọ̀. So now a ti mọ̀ wípé tí fóònù yìí bá auto charge tàbí tí ó bá ń ṣe battery temperature too high tàbí anything power manager lè máa fún ní concern. Irú tó lọ́ọ̀ apply pẹ̀lú a60s yìí ó possible kó apply pẹ̀lú a60 tó bá jẹ́ the same layout náà ń lò and as it is now mi rò pé wọn kì í ṣe the same layout. Ṣé rí point yìí tẹ́lómi bá rí ó lè máa believe pé eléyìí ó jọ charging IC. No, this is not the charging IC. Ẹ má ṣe mistake yẹn, this is not the charging IC. Different purpose leléyìí serve simply because kò tiẹ̀ ní anything ṣe pẹ̀lú charging line at all. This is the input, this is the output which is the VBAT line. So kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Now when it comes to kí phone charge àsọ̀rọ̀ kó charge fast o ní nǹkan kan ṣe pẹ̀lú the remaining two line yìí. The remaining two line yìí need it. These two line ṣe rí con yìí USB yìí àti DM yìí need it. Battery temp, VCGH, VBAT and VPH power, those are the 4 primary line that we need. This one ó máa ń jẹ́ kí phone kó tàn ni tí eléyìí yóò bá present phone ò ní tàn. Nǹkan tó ń sọ nìyẹn. Ó sọ wípé tí VBAT yóò bá sí ńbẹ̀ phone ò ní tàn náà simply because tí battery ò bá wà connected pẹ̀lú phone kò sí bí phone ṣe fẹ́ tàn. Tí battery ò bá dẹ̀ charge phone ò ní tàn náà. So tí VBAT no bá present automatic phone yẹn no ní tàn. Now this particular one tí ó bá present VBUS line phone á tàn but kò ní charge nǹkan tẹ́lẹ̀ ń sọ. Now tẹ́lẹ̀ no bá present phone á tàn but a máa kọ error message oríṣiríṣi. Ó lè kọ battery temperature too high, ó lè kò sóyìnbó tí ó lè kọ, ó lè kọ pé leave me alone, don't touch me. Phone yẹn lè kò sí nǹkan tí phone yẹn ò lè sọ. Ó lè gbiná gan tí line yóò bá present. So this two is for data point and data manager for file transfer. But mo ti sọ rí wípé ó máa aid the fast charging. Àwọn kan ní VBAT àti GND nìkan ló ń charge phone. Yes, main power rate lélẹ̀. Tẹ́ bá check DP yìí àti DM it always has a voltage. So ó máa aid the fast charging. Tí méjèèjì yóò bá present ẹ lọ Google search ẹ phone yẹn ò lè fast charge, never kò lè ever fast charge. So VBAT and GND alone kò lè dá charge phone fast, ó kàn máa slow ni. But tí eléyìí bá present these two line especially tó bá present the phone is going to fast charge and ó máa rí system. But without these two line kò lè rí system. So it's not a topic for discussion, it's just a minor. So now a ti wò generally pé tí Itel a60s bá ní problem ọ̀nà tí ẹ lè gbà láti solve problem ẹ̀ lélẹ̀ generally. So now tábà ní ká wo diode value ẹ̀ kì í ṣe dábàá sọ̀rọ̀ nípa diode value kò ń ṣe pé nǹkan tá a mean ni wípé value each diode tàbí capacitor ní nǹkan tá a mean. FPC line kí ni nǹkan tá à ń pè ní FPC line? Connector ní nǹkan tá à ń pè ní FPC lórí mobile phone pé or clip ọ̀pọ̀lọpọ̀ máa ń pè ní clip bíi screen clip, downboard clip, earpiece clip or flex ẹlòmíì máa ń pè báyìí. So whatever the name tẹ́ bá mọ̀ sí, this is the FPC because each point tí phone connect mọ́ yẹn, each terminal tó ń connect mọ́ yẹn ó ní nǹkan tó yẹ kó read. Now eléyìí sìn bó ṣe sọ battery connector yìí ó dàbẹ̀ pé wọ́n lo òyìnbó kan tó special. This is OL. Kí ni OL mean? Gẹ́gẹ́ bí student you should be able to tell nǹkan tó mean. Kò sóyìnbó kankan bẹ̀ pé open leg lásán ni kò ní read.
tẹ́ bá rí ìdí méjèèjì yìí kò ní fún yín ní any value, kò ní dún, kò ní fún yín ní value lórí multimeter. Now eléyìí gbọ́dọ̀ rí 0.4, eléyìí 0.00 which is the GND, right? Now 0.810 and 0.76, those are the two major line. This one is actually NTC line, if I can see. Yes, this is the battery temperature line. Ìgbà míì this particular leg náà ó máa ń jẹ́ OL nígbà míì lórí àwọn Tecno Infinix míì ó máa ń jẹ́ OL, tó yẹ pé this particular one nìkan ló máa present and the temperature will be okay. So depending on the value, so tẹ́ bá wá wo LCD FPC line, ṣe rí lórí ilé LCD BTB ni, mi ò mọ̀ túmọ̀ yẹn, ọmọ ṣá mọ̀ pé FPC ni a máa ń pè, orúkọ tó bá wù wọ́n kan pé ṣe mọ̀ pé àwọn náà ṣe fóònù wọn, orúkọ tó bá fún náà ni. Na ẹ wo point yìí, wọ́n sọ pé 0.58 each HP ló ní value, àti 0.00 ní o, àti 0.1 àti OL is a value, is a value. Tẹ́ bá fi nǹkan tó bá kọ 1 tó kọ 2 tó kọ 3 is actually a value. So tá bá ní kẹ́ ẹ wo value tó wà ní leg, nǹkan tá mean ni pé kẹ́ ẹ rí ìdẹ̀wò, kẹ́ ẹ sọ iye nǹkan tó bá gbé wá lórí multimeter. Kẹ́dẹ̀ tó lè mọ nǹkan tó gbé wá ẹ gbọ́dọ̀ fi multimeter sí appropriate place. Tẹ́ bá wo bíbá ẹ máa rí pọ́n kankan síbi VCHG, kí ló mean voltage charging line, which is the test point for the input voltage. Now tẹ́ bá connect the clip tẹ́ fi charger sí, tẹ́ bá rí the point yìí, you must have 5 volts at any point. Tí ẹ bá ti ní 5 volts at any point here, something is wrong with the device, especially from the downward part, not the upper part, simply because ibi báyìí nǹkan tó yẹ kó present níbẹ̀ ni. Tẹ́ bá fi charger sí tó ń pa iná, tẹ́ bá wá wo bí báyìí máa rí pé short, ó máa rí the GND. So those are the ways tẹ́ fi lè go about irú àwọn problem yìí one after the other, so that by the time tẹ́ bá ń diagnose, ẹ máa fi another method, ẹ máa diagnose in a different manner, like ẹni tó mọ nǹkan tó ń ṣe. So each FPC line, ẹ wo fóònù yìí, kò síbi tí FPC wà lórí ẹ̀ tí ò ní value, kò síbi tí FPC wà lórí ẹ̀ tí ò ní value, títí kan terminal speaker àti earpiece ó ní value tẹ̀, but value kì í sábà ọkọ̀ all the time. Gbogbo phone kan ló máa ní value, dioda value, ẹ get it. Gbogbo phone ló ní value, but gbogbo phone kan ló máa ní diagram fún dioda value. So a ti check àwọn model míì bẹ́ẹ̀ náà, tá a rí wípé gbogbo wọn náà wọn ò ní dioda value, just that pé eléyìí ó kàn wà fortunate among àwọn tí ó ní dioda value ni. So that is it on how to diagnose this kind of phone. We have checked it. So tẹ́ bá fẹ́ mọ̀ ìdí tí ò ṣe ṣiṣẹ́, tí ò charge, ẹ ní láti ṣiṣẹ́ pẹ̀lú power area yìí, power manager especially. Then tí kò bá tàn náà, power area ni. Now tó bá wá ń tàn tó boot wọ level kan, it's a different thing. So mo yẹ sọ lọ lórí schematic yìí, màá jẹ́ kẹ́ ẹ mọ àwọn offer tó wà available very soon. Màá jẹ́ kẹ́ ẹ mọ àwọn offer, bẹ́ẹ̀ ṣe lè jẹ àǹfààní ẹ̀, bẹ́ẹ̀ ṣe lè máa lò tó máa wà flexible fún yín, tí ò ní jẹ́ wípé ẹ kàn máa kówó dànù ṣe subscription tẹ́ni later lò bó ṣe máa wúlò gangan. Tẹ́ bá ṣe sub tẹ́ ẹ̀ mọ́ lò, ṣe mọ̀ pé kò ní wúlò kankan. So kárí mi lásán nìyẹn, but with time I'm going to teach you the proper way, the proper manner to use. Bẹ́ẹ̀ ṣe lè lo dioda value, bẹ́ẹ̀ ṣe lè lo bitmap, bẹ́ẹ̀ ṣe lè lo layout, ìkan lélẹ̀. So have a good day.